Bàbá àwọn kò já síbẹ̀ kí ló mú abẹ́lájì kí ló mú abẹ́lájì ó ìlera o. Ẹ̀sán Bàmí ọ̀pọ̀ àpò ògo tí wá ní Èkó, màláìkà tí wá ní ògo ẹ̀fọ́ta ní Èkó ní ìjámọ̀, ó ti lọ bọ́ ọlọ́pàá rárá. Bàmí ẹjẹ́ kọ́ máa léyìn wá lọ́jọ́ yẹn, ẹjẹ́ kọ́ wá dá lérù, ẹjẹ́ kọ́ fojú kan lé, ọdún ní kẹ́mọ̀ tó wá. Wọ́n ní kò wá ojú àgbọ̀, àmàláìsì ọjọ́ fọ́, ẹ̀gbọ́n rẹ̀, ọmọ òde tó bá tẹ́ sí lọ́wọ́ rẹ̀. Aláàjì ọba àgbè ògo ògo náà kò sí àgbàgbè ẹni bá lọ sí ọ̀la ó máa wá àbíyẹ àbíyẹ nílò àláìka àtìwá.